Rebecca tó o sì fẹ́ mi ni mo nífẹ̀ẹ́ rẹ ni mi fẹ́ fi ọ ni. ẹ fẹ́ mi. o tún gègé padà sẹ́yìn o nífẹ̀ẹ́ rẹ burúkú. ẹ mọ̀ gbé mi lẹ́bẹ̀. téhùn sórí nǹkan mi pọ́nrán mi ó dàbí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni. bẹ́ẹ̀ náà mi tẹ̀ ẹ́ fún ní. kí ni ìwọ nìkan ni. ebe mo rẹwà. ẹgbẹ́ là ń bẹ̀ yẹn o. àwọn wo ni ibo náà ti ń bọ̀ tó o sì mọ̀ wọ́n rí àwọn wèrè. ọ̀rẹ́ mi. yé kí ló ṣe yẹn yóò dára wọn tó yàn bá dára ni yín ni. wẹ́ẹ̀ gbádùn. ṣé o kò lè wọjọ́ orí kó tó di pé ọmọ máa sọ̀rọ̀. á dà fún ọ̀rẹ́ mi. o kò wọ èjì ni o wọjọ́ orí ni. ọmọ tó ń sọ yẹn lè lé. Rebecca lẹ́yìn kí lè bá ká kó àtàfẹ́ ni kó kàáfẹ́ ni ṣé àwé kò yọ̀dà borí àgbọn. dákọ̀ ọmọ mi lórí o. o ṣe jàre. èmi ló kàn án. tẹ́lẹ̀ rántí ẹ̀jọ̀ orí tó dàbí orí àgbákò yìí. wọ̀gàn wẹ̀ sún wọ́n orí borí àgbọn lórí. Rebecca sami jẹ sami jẹ. ṣèbó lórí ẹ̀ náà kọ́mọ́jọ́ ọ̀gbọ́n lórí àgbákò yìí. orí àgbákò wo ṣé orí èyí dàbí orí àgbákò báyìí. eléyìí náà dàbí orí ẹlẹ́dẹ̀ gbó. orí àgbọn lórí rẹ̀. ẹ ní sùúrù ẹ̀yin méjèèjì kẹ́ tó máa ń gbó bí ajá. Rebecca ibo ló ti rí àwọn rádaràda yìí. ìmọ̀ o. àwọn ọ̀dẹ̀ méjì. àtẹlẹ tó kọ làásọ yìí. dọ́gìnì dọ̀rọ̀ ọ̀dà. eléyìí ọ̀dà yẹn mọ̀. ó yẹ ọ̀dà yẹn mọ̀. ọ̀dà yẹn mọ̀. ọ̀yà ọ̀dà yẹn mọ̀. tí ọmọ kẹ ní sùúrù fẹ́mi rẹ. Rebecca. jẹ́ kó yẹ pàṣẹ. Rebecca. kí ló dé. agbábẹ́. wọn bí ọ̀dà. mi kò gbábẹ́. ẹ mọ ní sùúrù o. ọ̀dà ní tí ọmọ máa sọ fún ọ ni pé kí n bá mo ṣe panasúkù rẹ. mẹ́pa lójú ayé máa pa lójú àlá. bẹ́ẹ̀ni tọ́jú ọmọ ẹ̀ ló máa ń bú. wọn bí ìyá ẹ orí ẹ̀yin méjèèjì ò pé o fẹ́ ṣe palasukuta ni palasukuta ni palasukuta ni tó bá wọlé sí lára ó kú ayé rẹ. adikunlọpọ lè léyìí. nítorí ọ̀rẹ́ Rebecca sábì jẹ. Rebecca jábọ̀ lọ.